ìbà Olódùmarè ọba àjíkẹ́ ayé, ìbà Olódùmarè ọba àjíkẹ́. Ìbà Olódùmarè ọba àṣẹ gbogbo Olódùmarè ìbà rẹ o. Ọba tó kárí ayé. Àṣìbà rẹ lé ní o. Àwa ṣe ìbà Ọ̀rúnmìlà bàbá àgbọ̀mìnì ìgbà tó rẹ̀ tó sún ọṣẹ́ o. Ògúnlágáyé àṣebà o. Ògo oníkòso àyàrá náà ìbà rẹ. Èṣù láàlú ògiri òkò ìbà rẹ o. Ọ̀ṣun kàárẹ̀ ìbà rẹ o. Ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyè ẹ̀yìn ìbà rẹ. Ọya oríire ìbà rẹ o. Ìbà Gbárùmọ̀lẹ̀ Olùkọ̀tún, ìbà Gbárùmọ̀lẹ̀ Olùkọ̀sí, ìbà Gbárùmọ̀lẹ̀ ìbà yín lé ní o. Ìbà ẹni tó kọ́ fọkọ́ o wálẹ̀ nílùú yìí, ẹ tó fàdá náà kọ́kọ́ ṣàkó nílùú yìí, ìbà arúgbó tó kọ́kọ́ jẹ nílùú yìí o, ìbà ọba tó kọ́kọ́ jẹ nílùú Òṣogbo, ìbà obìnrin tó kọ́kọ́ bímọ nílùú Òṣogbo yìí o, ìbà àwọn ìyá mi Ọ̀pàkẹ́ Àlàkẹ́ Alágogo dẹ àwọn tó kọ́kọ́ ké nílùú yìí, ìbà yín o, mo wá ṣe ìbà.